Àwọn onídàájọ́ orí kẹsàn-án láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹtàdínlọ́gọ́ta. Abimeleki ọmọ Jerubbaali sì lọ sí Ṣékémù sọ́dọ̀ àwọn arákùnrin ìyá rẹ̀. Ó sì bá wọn sọ̀rọ̀ àti gbogbo ìdílé ilé baba ìyá rẹ̀ wípé, èmi bẹ̀ yín, ẹ sọ lé etí gbogbo àwọn ọkùnrin Ṣékémù pé, èwo ni ó rọrùn fún yín kí gbogbo àwọn ọmọ Jerubbaali 70 ènìyàn kí ó ṣe olórí yín, tàbí kí ẹnìkan kí ó ṣe olórí yín, kí ẹ̀yin kí ó rántí pẹ̀lú pé èmi li egungun yín àti ẹran ara yín. Àwọn arákùnrin ìyá rẹ̀ sì sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí nítorí rẹ̀ ní etí gbogbo àwọn ọkùnrin Ṣékémù. Àyà wọn sì tẹ̀ sí ti Abimeleki nítorí wọ́n wí pé arákùnrin wa ní í ṣe. Wọ́n sì fún un ní 70 owó fàdákà láti inú ilé Baálì Beriti wá. Abimeleki sì fi bẹ àwọn ènìyàn lásán àti aláìníláárí ilé ọ̀wẹ̀, wọ́n sì ń tẹ̀lé e. Òun sì lọ sí ilé bàbá rẹ̀ ní Ofra, ó sì pa àwọn arákùnrin rẹ̀, àwọn ọmọ Jerubbaali 70 ènìyàn lórí òkúta kan, ṣùgbọ́n ó kù Jotamu àbíkẹ́yìn ọmọ Jerubbaali nítorí tí ó sá pamọ́. Gbogbo àwọn ọkùnrin Ṣékémù sì kó ara wọn jọ, àti gbogbo àwọn ará ilé Mílò. Wọ́n lọ, wọ́n sì fi Abimeleki jẹ ọba ní ibi igi oaku ilé ẹ̀ṣọ́ tí ń bẹ ní Ṣékémù. Nígbà tí wọ́n sì sọ fún Jotamu, òun sì lọ, ó sì dúró lórí òkè Gerisimu, ó sì gbé ohùn rẹ̀ sókè, ó kígbe, ó sì wí fún wọn pé, ẹ fetí sí ti èmi, ẹ̀yin ọkùnrin Ṣékémù, kí Ọlọ́run kí ó lè fetí sí ti yín. Àwọn igi lọ lé àkókò kan kí wọn kí ó lè fi ọba jẹ lórí wọn. Wọ́n sì wí fún igi ólífì pé, wá jọba lórí wa. Ṣùgbọ́n igi ólífì wí fún wọn pé, èmi hà lè fi ọ̀rá mi sílẹ̀ nípa èyí tí wọ́n fi mí bu ọlá fún Ọlọ́run àti ènìyàn, kí èmi kí ó sì wá ṣe olórí igi. Àwọn igi sì wí fún igi ọ̀pọ̀tọ́ pé, ìwọ wá jọba lórí wa. Ṣùgbọ́n igi ọ̀pọ̀tọ́ wí fún wọn pé, èmi lè fi adùn mi sílẹ̀ àti èso mi dáradára, kí èmi kí ó sì wá ṣe olórí àwọn igi. Àwọn igi sì wí fún àjàrà pé, ìwọ wá jọba lórí wa. Àjàrà sì wí fún wọn pé, kí èmi kí ó fi ọtí wáìnì mi sílẹ̀, èyí tí ń mu inú Ọlọ́run àti ènìyàn dùn, kí èmi kí ó sì wá ṣe olórí àwọn igi. Nígbà náà ni gbogbo igi sì wí fún igi ẹ̀gún pé, ìwọ wá jọba lórí wa. Igi ẹ̀gún sì wí fún àwọn igi pé, bí ó bá ṣe pé nítòótọ́ lé ẹ̀yin fi èmi jẹ ọba lórí yín, ǹjẹ́ wá sá sí abẹ́ òjìji mi? Bí kò bá sì ṣe bẹ́ẹ̀, jẹ́ kí iná kí ó ti inú igi ẹ̀gún jáde wá, kí ó sì jó àwọn igi kedari ti Lebanoni run. Ǹjẹ́ nítorí náà, bí ẹ̀yin bá ṣe òtítọ́ àti èyí tí ó pé ní ti ẹ̀yin fi Abimeleki jẹ ọba, àti bí ẹ̀yin bá sì ṣe rere sí Jerubbaali àti sí ilé rẹ̀, tí ẹ̀yin sì ṣe sí gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀, nítorí tí bàbá mi jà fún yín, ó sì fi ẹ̀mí rẹ̀ wéwu, ó sì gbà yín kúrò lé ọwọ́ Mídíánì. Ẹ̀yin sì dìde sí ilé bàbá mi lé òní, ẹ̀yin sì pa àwọn ọmọ rẹ̀ ọkùnrin 70 ènìyàn lórí òkúta kan. Ẹ̀yin sì fi Abimeleki ọmọ ìránṣẹ́bìnrin rẹ̀ jẹ ọba lórí àwọn Ṣékémù, nítorí tí arákùnrin yín ní í ṣe. Ǹjẹ́ bí ẹ̀yin bá ṣe òtítọ́ àti èyí tó pé sí Jerubbaali àti sí ilé rẹ̀ lé òní yìí, ǹjẹ́ kí ẹ̀yin kí ó máa yọ̀ sí Abimeleki, kí òun pẹ̀lú sì máa yọ̀ sí yín. Ṣùgbọ́n bí kò bá rí bẹ́ẹ̀, jẹ́ kí iná kí ó ti ọ̀dọ̀ Abimeleki jáde wá, kí ó sì jó àwọn ọkùnrin Ṣékémù run àti ilé Mílò. Jẹ́ kí iná kí ó sì ti ọ̀dọ̀ àwọn ọkùnrin Ṣékémù àti ilé Mílò jáde wá, kí ó sì jó Abimeleki run. Jotamu sì ṣí, ó sá lọ, ó sì lọ sí Beri, ó sì jókòó síbẹ̀ nítorí ìbẹ̀rù Abimeleki arákùnrin rẹ̀. Abimeleki sì ṣe olórí àwọn ọmọ Israẹli ní ọdún 3. Ọlọ́run sì rán ẹ̀mí búburú sáàrin Abimeleki àti àwọn ọkùnrin Ṣékémù. Àwọn ọkùnrin Ṣékémù sì fi àrékérekè bá Abimeleki lò, kí ìwà ìkà tí a ti hù sí àwọn 70 ọmọ Jerubbaali kí ó lè wà, àti ẹ̀jẹ̀ wọn sórí Abimeleki arákùnrin wọn, ẹni tí ó pa wọ́n, àti sórí àwọn ọkùnrin Ṣékémù, àwọn ẹni tí ó ràn lọ́wọ́ láti pa àwọn arákùnrin rẹ̀. Àwọn ọkùnrin Ṣékémù sì yan àwọn ènìyàn tí ó bá
dé lórí òkè, gbogbo àwọn tí ń kọjá sọ́dọ̀ wọn ni wọ́n sì ń jà ní olè, wọ́n sì sọ fún Abimeleki. Gali ọmọ Ebedi sì wá tí ohun ti àwọn arákùnrin rẹ̀, wọ́n sì kọjá lọ sí Ṣékémù, àwọn ọkùnrin Ṣékémù sì gbẹ́kẹ̀ wọn lé e. Wọ́n sì jáde lọ sí oko, wọ́n sì ká èso àjàrà wọn, wọ́n sì fọ́n èso náà, wọ́n sì ń ṣe àríyá, wọ́n sì lọ sí ilé òrìṣà wọn, wọ́n sì jẹ, wọ́n sì mu, wọ́n sì fi Abimeleki ré. Gali ọmọ Ebedi sì wí pé, ta ni Abimeleki, ta sì ni Ṣékémù, tí àwa ò fi máa sìn? Ṣé ọmọ Jerubbaali ní ṣe àti Ṣebulu ìjòyè rẹ̀? Ẹ máa sin àwọn ọkùnrin Hamoru bàbá Ṣékémù, ṣùgbọ́n nítorí kí làwa ò ha máa ṣe sìn wọ́n? Àwọn ènìyàn wọ̀nyí ìbá wà ní ìkáwọ́ mi, nígbà náà ni èmi ìbá ṣí Abimeleki ní ipò. Òun sì wí fún Abimeleki pé, gba ogun kún ogun rẹ kí o sì jáde. Nígbà tí Ṣebulu aláṣẹ ìlú náà sì gbọ́ ọ̀rọ̀ Gali ọmọ Ebedi, ó bínú gidigidi. Òun sì rán àwọn oníṣẹ́ ìkọ̀kọ̀ sí Abimeleki wípé, kíyèsí, Gali ọmọ Ebedi àti àwọn arákùnrin rẹ̀ wà ní Ṣékémù, sì kíyèsí, wọ́n ru ìlú náà sókè sí ọ. Ǹjẹ́ nítorí náà dìde lí òru, ìwọ àti àwọn ènìyàn tí ó wà pẹ̀lú rẹ, kí ẹ̀yin kí ó sì bá a sínú oko. Yóò sì ṣe ní òwúrọ̀ kùtù lójú kan náà, bí oòrùn bá sì ti là, kí ìwọ kí ó dìde ní kùtùkùtù òwúrọ̀, kí ìwọ kí ó sì kọlu ìlú náà. Sì kíyèsí, nígbà tí òun àti àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ bá jáde tọ̀ ọ́, nígbà náà ni kí ìwọ kí ó ṣe sí wọn bí ìwọ bá ti rí pé ó yẹ. Abimeleki sì dìde àti gbogbo àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ ní òru, wọ́n sì bá a ní ipa 4 létí Ṣékémù. Gali ọmọ Ebedi sì jáde, ó sì dúró lé ẹnu ọ̀nà ibodè ìlú náà. Abimeleki sì dìde àti àwọn ènìyàn tó wà lọ́dọ̀ rẹ̀ kúrò ní ibùba. Nígbà tí Gali sì rí àwọn ènìyàn náà, ó wí fún Ṣebulu pé, wò, àwọn ènìyàn ń ti orí òkè sọ̀kalẹ̀ wá. Ṣebulu sì wí fún un pé, òjìji òkè wọn ni ìwọ rí bí ẹni pé ènìyàn. Gali sì tún wí pé, wò, àwọn ènìyàn ń ti òkè sọ̀kalẹ̀ lé agbede méjì lẹ̀ wá, ẹgbẹ́ kan sì ń ti ọ̀nà igi oaku meonenimu wá. Nígbà náà ni Ṣebulu wí fún un pé, níbo li ẹnu rẹ wà nísinsìnyí, tí ìwọ fi wí pé, ta ni Abimeleki tí àwa ò máa fi sìn? Àwọn ènìyàn tí ìwọ ti gàn kọ́ ni ìwọ̀nyí. Jọ̀wọ́ jáde lọ nísinsìnyí kí o sì bá wọn jà. Gali sì jáde níwájú àwọn ọmọ Ṣékémù, ó sì bá Abimeleki jà. Abimeleki sì lé e, òun sì sá níwájú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó gbọgbẹ́ sì ṣubú títí dé ẹnu ọ̀nà ibodè. Abimeleki sì jókòó ní Aruma. Ṣebulu sì ti Gali àti àwọn arákùnrin rẹ̀ jáde, kí wọn kí ó má ṣe jókòó ní Ṣékémù. Ó sì ṣe ní ijọ́ kejì tí àwọn ènìyàn sì jáde lọ sínú oko, wọ́n sì sọ fún Abimeleki. Òun sì mú àwọn ènìyàn, ó sì pín wọn sí ipa 3, ó sì bá a nínú oko, ó sì wò, sì kíyèsí, àwọn ènìyàn ń ti ìlú jáde wá. Òun sì dìde sí wọn, ó sì kọlù wọn. Abimeleki àti ẹgbẹ́ tí ó wà lọ́dọ̀ rẹ̀ súré síwájú, wọ́n sì dúró lé ẹnu ọ̀nà ibodè ìlú náà. Ẹgbẹ́ méjì sì súré sí gbogbo àwọn ènìyàn náà tí ó wà nínú oko, wọ́n sì kọlù wọn. Abimeleki sì bá ìlú náà jà ní gbogbo ọjọ́ náà, òun sì kó ìlú náà, ó sì pa àwọn ènìyàn tí ó wà nínú rẹ̀, ó sì wó ìlú náà palẹ̀, ó sì fọ́n iyọ̀ sí i. Nígbà tí gbogbo àwọn ọkùnrin ilé ẹ̀ṣọ́ Ṣékémù gbọ́, wọ́n sì wọ inú ilé ẹ̀ṣọ́ òrìṣà Eliberiti lọ. A sì sọ fún Abimeleki pé gbogbo àwọn ọkùnrin ilé ẹ̀ṣọ́ Ṣékémù kó ara wọn jọ pọ̀. Abimeleki sì gun orí òkè Sámónì lọ, òun àti gbogbo ènìyàn tí ó wà pẹ̀lú rẹ̀. Abimeleki sì mú àáké kan lé ọwọ́ rẹ̀, ó sì ké ẹ̀ka kan kúrò lára igi, ó sì mú un, ó sì gbé e lé èjìká rẹ̀. Ó sì wí fún àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ pé, ohun tí ẹ̀yin rí tí èmi ṣe, ẹ yára kí ẹ sì ṣe bí èmi ti ṣe. Gbogbo àwọn ènìyàn náà pẹ̀lú olúkúlùkù sì ké ẹ̀ka tirẹ̀, wọ́n sì ń tọ Abimeleki lẹ́yìn. Wọ́n sì wí fún wọn sínú ilé ẹ̀ṣọ́ náà, wọ́n sì tiná bọ ilé náà mọ́ wọn lórí, tó bẹ́ẹ̀ tí gbogbo àwọn ọkùnrin ilé ẹ̀ṣọ́ Ṣékémù fi kú pẹ̀lú ìwọ̀n 1000 ènìyàn, ọkùnrin àti obìnrin. Nígbà náà ni Abimeleki lọ sí Tébésì, ó sì dó ti Tébésì, ó sì kó
ṣùgbọ́n ilé ẹ̀ṣọ́ tí ó lágbára wà nínú ìlú náà. Níbẹ̀ ni gbogbo àwọn ọkùnrin àti àwọn obìnrin àti gbogbo àwọn ẹni tí ó wà ní ìlú náà gbé sá sí. Wọ́n sì fara wọn mọ́ ibẹ̀, wọ́n sì gòkè ilé ẹ̀ṣọ́ náà lọ. Abimeleki sì wá sí ibi ilé ẹ̀ṣọ́ náà, ó sì bá a jà, ó sì súnmọ́ ẹnu ọ̀nà ilé ẹ̀ṣọ́ náà láti fi iná sí i. Obìnrin kan sì sọ ọ̀lọ̀ lu Abimeleki lé orí, ó sì fọ́ ọ lé agbárí. Nígbà náà ni ó pe ọmọkùnrin tí ń ru ìhámọ́ra rẹ̀ kánkán, ó sì wí fún un pé, fa idà rẹ yọ, kí o sì pa mí, kí àwọn ènìyàn kí ó má bàa wí nípa ti èmi pé obìnrin ló pa á. Ọmọkùnrin rẹ̀ sì gún un, bẹ́ẹ̀ ni ó sì kú. Nígbà tí àwọn ọkùnrin Ísírẹ́lì sì rí i pé Abimeleki kú, wọ́n sì lọ olúkúlùkù sí ipò rẹ̀. Báyìí ni Ọlọ́run san ìwà búburú Abimeleki tí ó ti hù sí bàbá rẹ̀ létí pé ó pa 70 àwọn arákùnrin rẹ̀, àti gbogbo ìwà búburú àwọn ọkùnrin Ṣékémù ni Ọlọ́run sì mú padà sórí wọn. Ègún Jótámù ọmọ Jerubbaali sì ṣẹ sórí wọn.